Actress Laide Bakare ló ní fídíò yìí. We are still on the matter. A ṣì wà lórí ọ̀rọ̀ tó fayánpọnyánrin láàrin Actress Laide Bakare àti àwọn Ṣàgálà. Actress Laide Bakare ní láti gbọ́ ohun tuntun tí ọ̀kan lára àwọn Ṣàgálà yẹn sọ. Ìbùkún ni fún onílàjà nítorí ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n. Ìbùkún ni fún ọ bó o ṣe ń pín. Àǹtí Laide Bakare, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. A fi Ọlọ́run bá tó dá yín, a fi bẹ̀ yín pé kẹ́ má bínú. We love you o, a kàn ṣe ṣàkárá ni o. Ṣé rí ọ̀rọ̀ yín ó yé wa kọjá ibi tẹ́ ẹ sọ dé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ fún wa, òun ló bí wa, kò sí nǹkan méjì. À ń ṣèyàn bẹ́ẹ̀ o, wàláì tàláì. Ṣùgbọ́n ẹ má bínú. Àti àwa wọn tá a tó yín, tá a ti sọ̀rọ̀ sí yín, ẹ wo ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí àwa Ṣàgálà yìí, àìnítẹ́lọ́rùn òun ló ń bá wa jà o. Ìmí inú wa kò lápá iṣẹ́ o. Ṣùgbọ́n tó bá ti lè gbọ́ owó tán san fún wọn, etí àti nà á máa di ẹrù bọ̀. Ọmọ wa dé bẹ́ẹ̀ wọ́n máa sunkún kiri pọ́n fìyà jẹ wọ́n. Ṣé àwọn pípì tán san owó iyebíye fún wa kó wá ṣiṣẹ́ kan kó wá ṣe bìkan kó má ṣe àbí báwo ó máa bẹ́ wọn náà nù. So kò sí nǹkan méjì. Orí tí Táyé dẹ̀ gbé wáyé kọ́ ni Kẹ́hìndé gbé wáyé. Àǹtí mi lè wá bíbí kó gbé. Mo lè wá sí ibi kó má gbé mi. Ó má gbé mi lágbára Ọlọ́run o. Mo kàn fi ń sọ̀rọ̀ ni o. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I understand yín. Ìmí inú wa tí ò bẹ́ẹ̀ tí wàá sọ̀rọ̀ láì wá tọrọ owó, ara ò kí ń balẹ̀. Ara ò kí ń balẹ̀. Ṣé iṣẹ́ tá à ń ṣe fi ṣe kó pè wá àbí inú wa dùn sí? Inú wa ò dùn sí ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a rí nǹkan gidi fi ṣe. A dẹ̀ rí àwọn ibì kankan fowó yẹn dí pé àṣírí wa ò tú. Ìyá mi ẹ ní ṣoore ṣe o, I understand yín, so ẹ má bínú. Ìkúnlẹ̀ mi rèé, ìkúnlẹ̀ wa rèé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a bẹ̀ yín pé kẹ́ má bínú, ẹ jọ̀ọ́. Lẹ́yìn gbogbo atótónu, bí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ bá mi pe Actress Laide Bakare pé ọ̀kan nínú àwọn Ṣàgálà yìí ti jáde, ó ti dúró fún àwọn yòókù, ó sì ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ṣé Actress Laide Bakare ní forgiving spirit ṣá? Wọ́n gbọ́dọ̀ dáríjì àwọn Ṣàgálà yìí ni o. Kó wá ṣe àwọn Ṣàgálà yìí nìkan àti gbogbo ẹni tó ti gbẹ́nu ṣe lọ́nà tó lè fa ìràwọ̀ sẹ́yìn. Kí Actress Laide Bakare máa mọ̀ wípé bí a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, bẹ́ẹ̀ ni bàbá wa tó ń bẹ lọ́run á máa dáríjì wá. Àti wípé ẹni tọ́lọ́run ò gbé yílẹ̀, ẹnikẹ́ni ò lè páláró. Tọ́lọ́run bá ti wá gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún bínú sí? Ọmọọba Olúwaṣeun Adébóyè mò ń lọ, mo tún padà bọ̀. Mo sọ yìí, mo dúró báyìí náà. Ṣeun ọmọ Adébóyè ń kọ̀wé pẹ̀lú talking drum tó ń sọ̀rọ̀ ìjìnlẹ̀ pé lọ́ra láti dájọ́. Kókó tó láyé ròyìn ló ń jọ. Bó ṣe jọ dúró fẹ́ nìkan, ojú dojú dé